bàbá kúkúrú òkèkè tí ọ̀run mi là bàbá pọ́n mi rèkú o àbọ̀rúbọyè nílé Ifá àbọ̀rúbọyè lọ́dọ̀ babaláwo mọ́lára mọ́lọ́ba mọ́lọ́ba mọ́lára o mọ́lọ́ba àyà mi balẹ̀ mọ́lára o. ìgbà tí wá yọ Yorùbá ti la oòrùn ọmọdé ìṣòro ẹkùn pé o ọdún tí a ń ṣe ní òní ni ọdún tuntun fún àwọn ọmọ adúláwọ̀ èyí tí a ń ṣe ní oṣù kejìlá Gregorian calendar ni tó jẹ́ ti àwọn aláwọ̀ funfun ọdún eléyìí ni ọdún tuntun fún àwọn ọmọ adúláwọ̀. adé àfin ìṣẹ̀ṣe tí ń sọ lórí orò láyé o abùfún ìṣẹ̀ṣe tí ń sọ lórí orò níwà àrùn ǹjẹ́ bàbá ẹni ìṣẹ̀ṣe ni èyí ẹni ìṣẹ̀ṣe ni ìkí ẹni